ó ṣàwọn ṣáà tún máa jígì tí dọ́là ọgbà ó ṣàwọn. ṣáà sáwọn tó máa pè mí world best mo gbàdúrà pé bíi tẹ́tí mú kò ní tán bẹ́ẹ̀. ṣe ọmọ kan ṣoṣo bíi èèyàn 100 even grandpa ní rẹ̀bí náà làwọn kan jẹ́. ṣe ìṣàgbélé kọ́sítẹ́ lambo kò tí ó ń bẹ̀. sometimes ìṣeré la fi bọ̀ tiẹ̀ tó bá tilẹ̀ mo ṣọ ọmọ yá mi ò sí kọ́ọ̀kẹ́. bust down Richard Mille on my wrist cause nobody dey when I dey want my peace. drive by pẹ̀lú bàbá fọ́mátì. àti bad bitch àti pé kó lọ báyìí. àṣàlójì má fagídí ṣe fárí. mọ̀dẹ̀lẹ̀ wa ní kí tí wọ́n ká bí. ìsìkọ́yì ṣé kò sówó lé ni mo fi wèrè pọ̀ tiẹ̀ máa jí láti 40 títí dé 12 10 ọgbọ́n. kọ́ máa ka mi mọ́ ọ̀bẹ tó máa dẹ̀ ti ròdù ọmọ yá mi. as a smart boy ọmọ tí ò dómi sọ́ọ̀bẹ̀ mo máa kọ́lẹ̀. ṣé ìwọ́de wá mi tí mo ti gbọ́jà yóò bẹ̀rẹ̀ àfíjèdì kọ́lẹ̀ ṣe lémi ọmọ rò. You know for my street I look good boy dey joke. Ọgbà ọ̀nà ló wèrè pọ̀ lẹ́kọ̀ọ́.